kábí mo yàn ó ọba mi tí kábí kúrò lórí ọmọ ẹlòmíì ń bọ́ ń lọ́ba aláìmọye àánú tí túnni sílẹ̀ ń gbóògùn ayé bá dé ní ọba mi tí gbanilágbàtàn nígbà ayé bá kọ́ ni ṣẹ́yìn náà wá rí i pé ọba àyìnyín tán ni ọba tá a mọ̀ tá ò lè mọ̀ tán ìlú Ìgbàjà ló tún dà lọ́dọ̀ ọmọ ọlọ́jọ́ bíi tòní Abdulmalik Abiola Aremu sí Ronaldo ọmọ wọn ní Ìgbàjà ilé àkọ́rí ọlá màámi ní Adéjọkẹ́ Gold olórin láàfin ọba Adéwálé fáǹsì tèmi nílùú Dubai òòrùn àwọn eléyìí Dubai náà wà ibẹ̀ náà ń gbé ìyálájẹ gbogbo Dubai èèyàn àṣà bíi tèmi Aremu Bájísọ́lá ní nílé bàbá tó bí lọ́mọ ọmọ kẹ́kẹ́ ojú ogun okò kúkú Àlàkẹ́ ọmọ Ajíbọ́rọ̀ tó ti gbàjàbọ̀ ikú ẹlẹ́rìn nìyí o Ajísọ́lá ọmọ àjòwí ọkọ lẹ́nu wọ́n ní bọ́jú bá ṣe méjì àwòrán lẹ́yìn wọ́n ní bẹ́sẹ̀ bá ṣe méjì ayẹ̀nà wọ́n wá ní tìbàdí bá ṣe méjì àjòkó lórí ẹni téńté nílé bàbá tó bí lọ́mọ bọ́kọ̀ yẹ̀yàn bá dúró nílé bàbá yín Aremu bọ́kọ̀ rẹ̀ ṣẹ̀ ní í ṣe Ajísọ́lá nìyí o ọmọ àjòwí ọkọ lẹ́nu Abdulmalik ọjọ́ adájà ń retí ẹlẹ́rìn ikú ẹlẹ́rìn sọpọ́jà bàbá òun ni òkú sọpọ́jà bàbá òun ni abájà náà wá sọpọ́jà bàbá òun tún ni wọ́n wá kó òdiwọ̀ níwájú Aláàfin Ọ̀yọ́ Abíọ́dún wọ́n ní kó ẹlẹ́rìn ó yá mọ̀ nájà bàbá rẹ lọ òkú mọ̀ nájà bàbá rẹ lọ abájà mọ̀ nájà bàbá rẹ lọ sí Ronaldo kò wá pákó jìnnà ọjà ń di lílo ní Ìgbàjà ó di lílo ní rẹ̀ sí ẹlẹ́rìn Ajísọ́lá nìyí o ọmọ ọba kálẹ̀ ojú ogun àràkàjẹ gúdú ọba Àgbàjà òkò wẹ́kú ìdí ẹ̀wẹ́kú òkò tábí ńlẹ̀ ń òwò rí ẹni ojàre Ajísọ́lá àlọ́ tí mo bá wá torí ẹni lọ òkò Àlàkẹ́ ọmọ ajẹ́bí ọ̀rọ̀ yọ ọmọ wòyí là kó má bá ara gbákígbá ní ọ̀ torí gbákígbá ní kẹ̀kẹ́ sọ Aremu ń bá máa wòyí rà ní ọ̀ kó má bá ẹrúkẹ́rú abẹ́lálá lẹ́nu ńlẹ́jàre ọmọ àjòwú ọkọ lẹ́nu Abiola láti iléeṣẹ́ Amam Entertainment Concept ní yèyé tó bí ọlọ́mọ ló kúkú rán mi sí ọ Adéjọkẹ́ Gold fáǹsì tèmi nílùú Dubai ọmọ wọn lọ́tàn ilé ó ní kí n kí ọ kí n sì ṣe pẹ̀lẹ́ nítorí pé ìfẹ́ ayé òun ló jẹ́ lọ́jọ́kọjọ́ àti wípé ó tún lé lọ́dún kan lónìí tó sòun dàbí amọ tó dángájíá láàrin àwọn abiyamọ ó ní kí n wí fún ọ pé òun nífẹ̀ẹ́ rẹ gan-an ni òun sì ti ṣetán láti ṣe bí abiyamọ tòótọ́ fún ọ dọjọ́ alẹ́ ni kẹ́lẹ́dùà ó dẹ̀mí sí Abdulmalik ó ní kúkú àìtọ́jọ́ o ẹ̀mí rẹ̀ ó sì gùn ó ní fàìsàn lùgbà lógun Ọlọ́run happy birthday Abdulmalik Abiola Aremu ìgbà ọdún kan ní fún ọ lógun Ọlọ́run.